ẹ̀yin tọ́pẹ́ tọ́ sí ẹ mọ́ra yín ẹ̀yin tọ́pẹ́ tọ́ sí ẹ mọ́ra yín o. Ọlásùnkànmí ọmọ Ọlásùnkànmí máa gbọ́ olówó orí ọkọ̀ Kíkẹ́ lọ́mọ. Bàbá oore olúwa kì í tán, bàbá olúwa ṣì ń dára, bàbá olúwa ṣe mí lóore. Ẹ̀yin tọ́pẹ́ tọ́ sí ẹ mọ́ra yín o. Ìwọ tó ń fojoojúmọ́ dúpẹ́ oore àná, ìwọ tó ń fìgbà gbogbo oore àánú gbà o. Ọmọ màmá Adéọlá, ìwọ tójú ò tí rí tójú ò sí ní tì í. Ẹ̀yin tọ́pẹ́ tọ́ sí ẹ mọ́ra yín. Àwọn tọ́pẹ́ tọ́ sí ló rán ni wá pè mí. Ọmọ Adémokúkú ti jẹ́ wọn náà, mo wá bá wọn dúpẹ́. Ẹ̀dà James Ọlásùnkànmí àtolórí láàfin màmá Adéọlá Ọlásùnkànmí ló ní ń wá. Ọmọ Adémokúkú ti jẹ́ wọn náà. Ìlú Dublin ló kàn lọ́tẹ̀ yìí. Ó yá gbogbo yín pátápátá ẹ máa bá mi ká lọ. Ẹ bá ń sọ fún gbogbo ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ẹ pé mo ló ti yá o. Ẹ bá ń sọ fún gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ẹ pé mo ló ti yá. Ọmọ Badagry ńkọ́ ẹ bá mi lọ ní wàrà ṣèṣà. Ó wá dìlú alálọ̀mọ́ ẹ pé mo ní ẹjọ́ ká mọ́ lọ. Ìlú Dublin ló kàn lọ́tẹ̀ yìí. Ẹja àbáwọn ṣe mùkúlùmùkẹ́. Bàbá tún ní kí n bá ń kọ́ mọ àwọn o. Ọlásùnkànmí ọmọ Ọlásùnkànmí olówó orí ọkọ̀ Kíkẹ́ lọ́mọ. Bàbá olúwa ṣe mí lóore, bàbá olúwa kì í tán. Wọ́n ní ìmọ̀ kí wọ́n ní kí n ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ní kí wọ́n lórúkọ Jésù Kristi. Màmá ní èní tó wájọ́ the 3rd of November. Ọjọ́ mélòó gbàgbé, ọjọ́ tó lúwa ṣe oore nílé ayé àwọn ni. Ọjọ́ tí a bí ọ sílé ayé, orí olúwa kì í tán. Ọjọ́ mélòó gbàgbé ló jẹ́. Ọ̀rí ọjọ́ tí Jésù ti jẹ́wọ́ agbára ẹ̀ ní ayé yín pé òun ṣì ń dára náà ni. Ọ̀rí Àkànní ọmọ Bọ́lájí olúwa dára nílé ayé rẹ̀ lọ́jọ́ tá a wí. Torí pé kówókówó àràbà orí olúwa kì í tóun wá wọ́mọ̀ ojú ti wá ti rókò. Ọ̀rí ojú ọdẹ ti wá dá pátápátá porogodo. Òkété tí bórù náà o. Ọ̀kẹ́rẹ́ ọmọ Adéọlá ti gúgi ìrókòdàn. Ojú ọdẹ ti wá dá. Ọmọ Kíkẹ́ lọmọ ilé ní apètèpèrò kàdáwọ́ ẹ̀dílẹ̀ ṣẹ́rí pé pípele ní wá ń pelé sí i. Àkànní ọmọ Ọlásùnkànmí ti gòkè odò náà táfárá bá fẹ́ já ẹ pé kó já. Àbúrò Àlàní olúwa ṣe mí lóore. Ọ̀rí ó ti wá pọ́dún kan lọ́jọ́ òní. Bàbá ní kí n máa dúpẹ́, màmá ní kí n máa dúpẹ́ fún Jehovah. Wọ́n wá sọ pé happy birthday to you o. Wọ́n ní mọ̀ pé happy birthday to you ọmọ Bọ́lájí. Wọ́n ní mọ̀ pé happy birthday to you Àkànní. Wọ́n ní mọ̀ sọ pé many many happy return. Bàbá wa ní ọ̀rí kí ni díẹ̀ táwọn fi ń dúpẹ́ torí pé olúwa ṣe wọ́n lóore ni. Wọ́n nítorí Ọ̀pọ̀lábí tí ò dúró díjọ́ mẹ́jọ láti gbórúkọ kó tó ló máa ń lọ. Ọ̀pọ̀lábí tá gbóhùn yá tá gbóhùn ọmọ. Ọ̀pọ̀lábí agbóhùn ọmọ agbóhùn yá. Wọ́n ní tiwọn ò rí bẹ́ẹ̀ torí pé omi ò dànù àgbẹ̀ ò sì fọ́. Ó tutù wá pọ́dún kan nílé ayé. Wọ́n ní mọ̀ dúpẹ́ fún Kristi lókè. Màmá wa ní pé kí n ṣàdúrà fáwọn méjèèjì ọlọ́jọ́ bí àtẹ̀gbọ́n rẹ̀ olúwa ṣe mí lóore. Ọ̀rí Afọlárin Àlàní àtàbúrò rẹ̀ ọmọ ọlọ́jọ́ bí tèní. Orí olúwa kì í tán, olúwa ṣì ń dára. Àkànní ọmọ Bọ́lájí. Màmá ní pé àwọn ọmọ yìí wọn níyọmọ lásán, wọn níyọmọ lọ́kùnrùn lórúkọ Jésù Kristi. Ọmọ ológo dídán nìyín. Ọ̀rí wọn lọ́mọ ológo tó ń ṣáì ní wọn, ọmọ ológo tó brighter. Wọ́n ní ọmọ bíi Sámúẹ́lì bíi Sólómọ́nù àti Dávìdì pẹ̀lú Jósẹ́fù ní kólúwa ṣe yín torí pé kí ni ológo dídán nìyín, ológo tó wonderful, ológo tó brighter nìyín. Ọ̀rí wọ́n ní another big gate in the making làwọn ọmọ yìí sẹ́ torí pé orí Ọ̀tẹ́dọ́lá gan kéré tí Dangote kan bínú ó bí ń ti pátápátá. Wọ́n ní pírẹsidẹ́ǹtì lọ́la ni, ààrẹ orílẹ̀-èdè ni wọ́n lọ́la ni, gómìnà ìlú lọ́la ni wọ́n lórúkọ Jésù Kristi. Wọ́n wá ní kí n kọ́ Lásùnkànmí ooo. Ọ̀rí bàbá ọmọ ọlọ́jọ́ bíi tèmi. Wọ́n tún ní kí n kí Kíkẹ́ lọ́mọ. Wọ́n lájò lẹ́wà. Wọ́n ní lórúkọ Jésù kẹ́ ẹ̀ bá rè délé. Ọ̀rí wọ́n ní gbégbé ìgbésóko. Wọ́n ní gbogbo ibi tẹ́ ẹ bá kọjú sí wọ́n ní kẹ́ ẹ̀ ríre lájò tẹ́wà. Bẹ́ẹ̀ bá wẹ̀yìn wọ́n ní kẹ́ ẹ̀ ríre. Wọ́n ní ire àti àánú yóò máa tẹ̀lé yín lẹ́yìn lọ́jọ́ ayé ẹ̀yìn gbogbo ni. Wọ́n ní ẹ̀ nípa aran tọ́dọ̀ kí ń pa nínú igbó, ẹ̀ nípa sán, ẹ̀ ní pòfo. Ọ̀rí wọ́n ní ẹ̀ ní pàdánù lórúkọ Jésù Kristi. Ọ̀rí o màmá wa ní kí n kọ́ lọ́jọ́ bí pé happy birthday to you o. Àkànní ìkọ́ o ọmọ ọlọ́jọ́ bí èní ò mú kí ọ̀nà o máa pé Àkànní o orí olúwa kì í tán mọ̀ gbọ́ olúwa ṣì ń dára. Àkànní ìkọ́ ọmọ Lásùnkànmí ọmọ Lásùnkànmí ṣèbí wọ́n lọ́mọ ògbó
ògbóni ọ̀ ògbóni ọ̀ ògbó sẹ́gi ìwọ lọmọ ògbó oṣù tí ń jẹyàn ṣé wọ lọmọ ìlú tí wọ́n ti ń jọkà kan kó tó mẹ́kan yọgan ọ̀rẹ́ àkànní o ìwọ lọmọ ajílé ni ọ́ ajílé tìǹtì lórí ọjọ́ kí gbogbo ọjọ́ tó mọ̀ ń yọ ìwọ lọmọ ìlú tí ó gbolè tí ó gbọ̀lẹ̀ akíkanjú nílé baba ńlá baba tó bí ọlọ́mọ àkànní ikọ́ o ṣèbí wọ́n lọ́mọ ajagungbadé lológun kẹ̀rí lójú ogun òun gangan ló wọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà mọ̀ gbọ́ àbúrò olúwa ṣe mí lóore ṣé láyọ̀ káníọ̀ o ṣé láyọ̀ káníọ̀ o ọ̀rí láyọ̀ káníọ̀ o wọ́n ní láyọ̀ káníọ̀ o ọmọ akéré nìyí tẹ̀ fi ń wọ̀gbọ́n ìrìn lọ ọ̀rí ẹ̀yin lọ́mọ dúdú fọ̀rọ̀ gbogbo ṣàmúmọ́ra bàbá ọlásùnkànmí mọ̀ gbọ́ o ẹ̀dà James mọ̀ gbọ́ o ẹ̀yin lọ́mọ dúdú fọ̀rọ̀ gbogbo ṣàmúmọ́ra wọ́n wá lògbómọ̀ṣọ́ nílé kò délé wí ògbómọ̀ṣọ́ délé ro fóògùn oògùn ló ń lọ́jọ́ kan pọ́njú òṣèré ẹni ló kó á lọ́jọ́ gbogbo ọ̀bọ̀ ọlọ́mọ ògbó ń bà mí ìjà òun ò fọgbọ́n ṣe mo ṣe bí eré ní jagun ṣe ṣebí baba ńlá baba yín tó górí ẹlẹ́mọ̀ṣọ́ náà fi ń pè yín lọ́mọ ògbómọ̀ṣọ́ lọ́jọ́ sí ìwọ lọ́mọ ògbóni ògbó sẹ́gi mọ́ gbọ́ àkànní ikọ́ o ọmọ kíkẹ́ lọ́mọ ọmọ bàbá adéwálé nílùú Badagry ọ̀rí màmá mi ń kọ́ ọ̀rí màmá bíọ́dún ọ̀rí sábíọ́dún lọ́mọ ọlọ́fà mọ́jọ ọ̀làlọ́mí ni wọ́n ọmọ abíṣùjó kọ kíkẹ́ lọ́mọ mọ́ gbọ́ o màmá kànní màmá orí olúwa kì í tán màmá olúwa ṣe mí lóore ọ̀rí màmá àlàní mọ́ gbọ́ o màmá àlàní mọ̀ gbọ́ o ọmọ alálọ́pọ̀ mọ̀ gbọ́ o ìwọ lọmọ ọjà kìtìkìtì lóru ọ̀fà ìjà ọdún mi ẹ má là mí ẹni bá là mí yóò di tolúwa rẹ ìwọ lọmọ ọ̀fà mọ̀ọ́ká ẹrú ẹ ló mọ̀ọ́ká ọ̀rí ìwọ lọmọ lálọ́mí ni ọ́ àbíṣu jókòó ọ̀rí o ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé ọ̀lálọ́mí wọ́n wá lóṣojú tani àkànní mọ̀ gbọ́ o wọ́n wá lóṣojú ṣu wọ́n lóṣojú ebè oṣojú poro nínú oko ìbá aṣojú olóko ìbákù làwọn ọmọ ṣèbẹ́yìn lọ́mọ àríjà sọ̀rọ̀ ọ̀rí ọmọ lálọ́mí nìyí ọmọ àdìdí téńté nìyí lórí ẹni ìyẹ̀rú ọ̀kín o ìwọ lọmọ búre láàrin ìkan ò gbúdọ̀ jù kan bí kan bá jù kan níní ọlọ́fà mọ́jọ ogun ló ń dá sílé bàbá wọn ààyè ò gbà mí kíkẹ́ lọ́mọ ọ̀rí bá sọ̀tọ̀ kẹ́mẹ́rìndínlógún àti ìtàn àtàrí kan orí tó parí ìjà fáwọn mẹ́tẹ̀ẹ̀ta ìtàn àrùn gbákangbákan ìtàn àrùn gbákangbákan ọ̀rí àti sàlámì ọjọ́ sí ń kọ́ ọ̀rí ààyè ò gbà mí tó bá dọjọ́ mi ọjọ́ rẹ̀ ọmọ ọlọ́jọ́ bí ó bàbá ọlọ́jọ́ bí ìyá ọlọ́jọ́ bí ẹ̀gbọ́n ọlọ́jọ́ bí tètè bá wá ń já nílé tọ́ba níta ló ń pèrè yín ẹ má mi kàn grandpa àti grandma ló ń pèrè yín wọ́n pè kẹ́ẹ̀kọ́ wọ́n ń pè kẹ́ẹ̀kẹ́rùn màmá adéọlá ooo màmá adéọlá lọmọ ìbàdàn nílé olúyọ̀lé ọ̀rí ìbàdàn májàmájà màmá adéọlá tó fi kára wájú lẹ́rú ìbàdàn lójó ìlú bíkúnlé ìlú ògúnmọ́lá ṣèbíkúnlé lológun kẹ̀rí lójú ogun ọ̀rí ìbàdàn agbọ́sásámọ́sá ìbàdàn agbọ́yọ̀yọ̀ gbọ́yọ̀yọ̀ mọ́yà ìwà láyé ká má lárùn kan ìjàgbóró ní àrùn ìbàdàn nílé olúyọ̀lé ẹ̀yin ló máa jẹ̀gúnjẹ karahun ẹ̀yin ló máa fi karahun fún ìmú ìbàdàn ló àkànní ṣe é rántí ẹ̀ fún ṣetán àníwúrà ọjọ́ sí ṣe é rántí Baṣọ̀run Gáà ààrẹ látó ṣàǹkọ ọ̀rí ìbàdàn nílé olúyọ̀lé ọ̀rí
ọ̀rí Ìbàdàn tí ń gbani lọ́jọ́ ṣòro, Ìbàdàn tó gba gbogbo Yorùbá lọ́wọ́ ogun Fúlàní lọ́jọ́ sí, Ìbàdàn ọmọ olókè ńlá máa pè ọ́ lọ́mọ òkè Ìbàdàn. Ìbàdàn májà mo fi sọ pé lẹ fi kára wájú lẹ́rú, ẹ̀yin lọ máa jẹgbin jẹ karahun, àfi karahun fún ìmọ̀. Ìbàdàn Mèsì ọ̀gàn Màmá Adéọlá o, tán bá wá sọ pé ẹ lówó lọ́wọ́, tán bá sọ pé Ìbàdàn tí ó lówó lọ́wọ́, mọ̀mọ́ fún wọn lésì wípé owó tẹ́ ẹ ní ẹ fi ra bàbá ńlá bàbá wọn lẹ́rú ni. Ìbàdàn nílé Olúyọ̀lé ni mo ń ké sí lọ́wọ́. Màmá bí n bá kọrin ẹgbẹ̀rin abẹ́ ẹgbẹ̀rin, tó rọrùn tí Jésù máa ń dá ní gbogbo òjò kúkú ń gbè. Ọ̀gbọ́ mọ̀mọ́ kìíní sóò rẹ̀ òṣòṣù ọ̀nì. Mọ̀mọ́ mo ní kílẹ̀ fi jókòó kú sí àní ẹran kílẹ̀ jẹ lánàá ẹran sí kìíní. Mọ̀mọ́ ẹran sí kìíní sinimá kílẹ̀ wò lánàá sáínìmọ́ ni. Mọ̀mọ́ sáínìmọ́ ni níbo lẹ ti gbé wò pẹ́ńsínímọ́ ni. Mọ̀mọ́ pẹ́ńsínímọ́ ni. Mo ní tó bá kú kọ́bọ̀ kan lọ́wọ́ mi máa fi ṣọmọ Ìbàdàn lálejò, ọmọ Ìbàdàn jẹ́bà. Màmá mo ní tó bá kú kọ́bọ̀ kan lọ́wọ́ mi máa fi ṣọmọ Ìbàdàn lálejò, ọmọ Ìbàdàn jẹ́bà. Ọlọ́jọ́ bí happy birthday to you ọgbọ́ ọ̀ṣọ́dún iná ọ̀ṣẹ́ mi sí ọ̀rì nínú àlàáfíà ẹ̀mí gígùn àìkú baálẹ̀ ọ̀rọ̀. A kì í ṣe wá mọ̀ tí wọ́n bá ń béèrè wípé ta ló ń fúnrin wì kí yín ẹ̀ mọ̀ pé adé ni mí, ọmọ adé ni èmi, ọmọ adé ni gbàgbé. Bàbá ti pa mí lórúkọ dà, ó ti sọ mí lórúkọ tuntun. èmi ni adé oríkì Jésù tí ń fúnrin wì ṣéèkì lọ́wọ́. Mo ní tó